ninu gbogbo ntolon dalaye nkan kan wa ki wa yan eni to ba ni die ni o wa kini nkan na orire ni orire ki wa yan iwo lo wa owo le gbianju wa orire titi ko ma ri lona bi to ti to dojuko tori re ba wa ori njo mi ki se pori re wa ori o e to ti se seyin ti o fara hen lona bi to face lo wa yo si embomi ofeko oba to da wa ofeka gbianju ka je nkan laye ka to lo gbogbo eni ti o je nkan laye afi ko gbianju oba to da wa o da wa pelu kadara Olorun mita gbogbo e o te prulu gbogbo e eyin tan be lori internet e ba mi share lecture yi jina oba mi o share ore kan yin amen Olorun te prulu orun o te prulu osupa o nka lukun yi lo kadara eniyan Olorun te prulu e o ko kadara orire ori buruku o ko sinu bag o nka luku bo ba si struggle to laye lo se ri awon orire ti e mutan bo ba duro loju kan to lo ni struggle o ni rorire ta pin fun elomi ni o pada lo Allah nti mo wi oye ako orire ogun melomi to ba struggle titi ti osun ti owo o le mu 19 ninu e ko seni ti o lo gbogbo nta ko fun tan laye ama o to ba duro ti o struggle orire ta ko fun o wa la ko le re pe yo sorire ama o n lo fo wa re ti danu Alam na jalla wa inayni wa lisana wa safatayin wa adayina unajizayin. Emi olam ufun oloju ni. Mi ufun elowo ni. Mi ufun elese to finri lo bito ti struggle for iri. Iwa lo pa kadara are ti to lo. Ay lo kadara are ni uje kori iri o to elowo. Mbe ni nwe yin ewo o lakwe juwe. Itakan wa. Lodo anwe lesen. Loda wa musulumi. Apakan anwa fa. Mwane roni. Mwala di fitokba mwane do anfini. Ama ntemi fe lo nibe loru is al isra wal mi'raj woni annabi lo soki sama o de sama ko akoko o ba won annabi olohun kan be o siwaju won yan nafila gbogbo won ni salama si o de le keji o yan nafila won salama si o de le keta won to leyin e titi to fi de le keje o wa de le keje lo wa bere lowo jibrilu pe gbogbo yan ni sala gbogbo awon malaika ni won salama si mi lati sama akoko ta fi debi mori baba kan ko salama si mi nwo mi lo ni kilode woni jibril wa ni ah orire nu albarika nu albarika ki wa yan iwo lo wa o pada si sama akoko o lo ki bo ba ki tan lo no ki o pada bo ba ki koni ki o orire ikeni kan fe ni to ba ki albarika ki keni kan fe ni to ba ki bo ba ki orire titi ti o ba tete yoju yo yoju si on bomi ko yoju si on beyen ni bo ba orire nbomi ma ro po orie e to se pa ma lo he nbomi omo ya mi pakuru morire mama je o salo pakuru morire mama je o salo eni ma sun nile aye o ko gbodo sun nibe Bakuru mori re mama je o salo oba to da wa pelu ofin ni olorun to da eniyan pelu eto ni igba ta lo laye kere gan our life is just too short we have a very little time to spend in this life igba ta lo laye o kere jojojojojo niju ati wa daye seconds in kare iseju kokan seconds mimi oke mimi le oni ye mimi oke mimi le tolorun ko pon kaluku o lo laye bo se mi oke mi le ni kanti e owo gba mo bere wa si minus inu nkan tin lo laye ni o kanti e every seconds ni kanti e bo se wan kanti e yen itan record gbogbo nto se sile kan le play re ngba oba lo yi pe alase yori ni failure ni ojojumo ni tan record nto se iku si nsun meda lojojumo Adele aye seconds in karai itan record iku nsuma wa bo feli bo pasi laarin mejeji ni bo ba wu e ko feli bo ba wu e ko pasi anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni kum fi dunya ka annaka garib au abiru sabil anabi ni ma belaye bi eni pe you are a stranger be in this world like a stranger
or someone who just want to cross the road. Ma belaye bi a lejo. Alejo toba wa nlu kan ki turale. Yo ma reti ijo ti plane ni o gbe. Yo ma reti ijo ti won ni moto ya. Gbogbo eru e ko ni tuka. Yo ma park e soju kan ni. Ti an ba ti lo ya bayi o gbe nkan re ni. Onile ni turale. Ori irin ajo lo wa laye. Nto o ba se laye lawon aromodo mo ti won o de ni 500 years. To ba fe kan fi exort tan. Iwo na gbiyanju laye. Awon eyan po laye te gbiyanju na. Bo ba la se yori 100 years ko mo o le ranti po waye. Odun kan to tele gbo oku won ti gbagbe e. To ba fe la se yori laye o gbodo sun. Pakuru morire orire o ki wayan. Iwo ni wa wa orire e wa nabi Jesu ninu rin ajo aye. Ba won lesson Christianity ma se man so tan re obirin kan lo struggle tori po nfarakan won lo obirin yen se onisun eje won ni Jesus si so fun pe igbagbo re o mu o larada koda bo je pe ilan iyen o ko ba ilana ti Islam mu ninu Islam o le lo di masu eyan ko so pe nlo fi oti si nkan mi nu aman eko be ni mo fe kalo eko be ni pe o struggle o gbiyanju ori po nkan lara ori re nbe ni tare o si sun ori re nbe leyin kule re o nfa fanto ye olodum je won fi o patan ti oda alaye awon anabi olodum won duro anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi so fun abaveri ninu awon ti awon kan be won fa ju bi mefa bi meje lo ninu awon sahaba anabi ta anabi ba ti doju ko won oro ikima oro ogbon to le sera kun mi leyin la nabi fe so toropolo ti won na pe ninu won ni sayyidina ali wa ninu won ni abadhari wa abadhari la nabi doju ko anabi wa ni ya abadhari iyaka wataswif fa innaka bi yawmik walasta bima ba'dahu fa in yakun gadhun lak falyakun fi gadhi kama kunta fil yawm wa in lam yakun gadhun lak wala tandam ala ma faratta fil yawm sallallahu alayhi wa sallam anabi ni ya abadhari iri abadhari so gbon kan ti mo so eso fun e iya ka wa taswif lo so ra fun tan pe ni procrastination nto ye ko si ni seju kan ko so ji seju mewa ko mo fa kun kun nu loju kan na iya ka odowo re dada eyin eyan mo nbo lori hadith yen ati kekere le ti ma momo to fe je nkan laye Yoruba ni ati kekere lomo ti o ja shamu ti nsenu shamu shamu ati kekere ni o ti ma mura omo to wa ni kekere to je pe orun ni laaro losan lale e ma fura orun dunun e ma be lohun koriire omo buru loku tore ni orire o buru orun ni o kokodun amo be ba ro mo to je yipe ke to pegbewe re o ti ka o ya lo se nkan bayi o ti se o nkan ni o tun ma so pe daddy mo tun ni diwe kan erawo yen fun mi ore mo ri we yen lodo ore mi oni o tun ma so pe daddy e se ja mura si business yi e ja lo bayi ja lo bayi daddy o ko yin yen o ye ka e ja lo ro ah awon tan ba yin roko won le roko to mi omo tori re torun odunnu ori re nti e amo mo torun ndun olodum jori ibu ogbe yen omo tin ti kekere fakununu omo ti o dide omo ti o jarapa omo to ti o kawe exam nbo yin sun orijo ni ngbokan le machinery ni ngbokan le eso fun porun ndun koriire omo buru loku anabi ni iyaka wa taswif ire abadhari sora ni bi procrastination nkan to ye ko se ni seju kan ma so di seju mewa to se fa innaka bi yawmik oni to wa nbe yi nikan lo ni walasta bima baada nti o sele leyin oni ki se ti e toro mo bo dola fa in yakun gadhu lak tolon ba wa ni ki ola o lo je ti e to tun bara re laye kun fi dunya ka annaka ga anabi ni to ba tun wa bara re laye fa kun fi gadin kama kunta fil yawm bo se jara mo se leni na ni ko tun jara mo se lola tun ma se bi gbo je pe ola nikan lo ni o ni lotun la ma se bi gbo je pe o ni pe laye anabi lo so be sallallahu alaihi wasallam wa in lam yakun gadhu lak fala tandam ala ma farata fil yawm bo ba wa sare titi tola o ba je tie amo struggle fala tandam do not regret
gbogbo wahala ti mo wa se na ha kuku chief nkan kan ki lo ajasi iwo lo mo be o ti dajo sowo orire orire un ya o yoju si onbo mi ibi ti o ti yoju si ola ma sallallahu alaihi wasallam omo ya mi mo fe be sododo oro to ba fe je nkan laye lo your procrastination kuro ninu oro re anabi tun so ninu oro re sallallahu alaihi wasallam o mo pe gbogbo ntolo ndasara e gbogbo e lolohun o bere bo se lo wallahi olohun o bere bo se lo gbogbo nkan tolohun dasara re ninu oro anabi wa muhammad sallallahu alaihi wa anabi ni la tazulu qadama abdi yawm alqiyama eyan o ni de waju olohun ko wa gbese kuro titi tolohun fi bere awon bere kan lowe an jasadi fi ma abla body re bo lo se lo iloku lowo lo body re aye re bo lo se lo olohun o bere e lowe owo to ni nbo lo ti ri ibo lo na si o rojo e ni waju olohun ese re kin lo fi se o rojo e waju olohun opolo ta fun e kin lo lo fun olohun o bi o lere yo da oduo o le ku waju olohun afi ko daun re olohun ba bi o lere kin lo so pe o fi se o so pe o fin jo yawu se kiri yawu so lo wa je laye o ni gbianju o achievement gbogbo nti an fi sori re o ba won lo be gbogbo nti an fi gbianju laye o ba won lo be bo ba lo to ba bo e fe ku lale o seyan lori ire to ko le awon eyan gbianju laye iwo o gbianju olodum ma je koro ori o ja si failure gbo orun dun olodum ma je ori re o buru ni o gbianju laye iyan ni sawon odo aye ode oni anabi ni man istagala bi ma la yani eni to ba je pe nti okan in lo lo keep are busy le lori in to kan gangan pada samo lowo odo busy lori phone odo busy lori yahoo odo busy lori pe awon na fe lowo bi bi obi kubana light ti de bi kan won na fe di obi kubana o ti pari primary school o ti so pe obi kubana ni o olomo di oja le kan you just have to struggle o need ati duro aye ta wa yin sare lo tete ni ninu geography lord awon astronaut the heart is rotating only ye kilometer taye ta wa yi gbodo cover lojuma kile o tosu aye ta wa nu e duro un sare lo iwo de duro o le ba o le achief laye afi ko sare tete ko sate laye pakuru mori re mama je o salo pakuru mori re mama je o salo eni masun nile aye o koni sun ni ba pakuru mori re mama je o salo omo ya mi makini kan daju okan ninu awon afa in lo so on isna saadat isna saadatik bima fi yadaik wala tanzur an yajliba annasu ilaik luowo re ko fi gbianju orire funra e mareti pe baba re ni owo ori wa fun mareti pe ya re ni owo orire wa mareti pa won ore ni won owo orire wa ni owo orire wa ba every man is the architect of his own fortune owo re lo fi ko orire re bo ba procrastinate e dale ma je nkan laye ododo oro ti mo fe so fun eniyan ninu nkan ti mo fe ka gboye e wa nabi wa muhammad sallallahu alaihi wasallam anabi wake up baje anabi procrastinate pa anabi ti se nti o si o ti lo anabi o plan gbogbo muslimi aye aku odun hijira kini ti mo fe lo ni bi odun hijira yen anabi gbo labenu pe ota nbo anabi o san falala ko mo pe ya sin oso mi isawa ka oso mi rara anabi koko plan ibola lo won atabubakri just a meeting eja lo medina won reti wa ni yathrib won ti sadeun pe gbogbo joto ba nbo ko pe awon bi oba la won oki o kabo point number 1 bawo la se jade nle gbogbo eru to ba wa lowo ri anabi mo ti pin fa won to ni o mo lo imani lo be o ko le ali lowo kali o pin fun won gbo oba lo to ba npin won ofura o anabi ni be ni bo se je niyan bo la se jade nle a sun latale Sayyidina Ali o sun lori ibusun mi yo da so bora mi yo da bora awon mo yoju loju ki won mo lero pe mi ni ngbe mi o ba jade owo daji ni ma tete jade bi ago merin daji baba ti wa jade olohun o ba mi kun won lorun won ni ri mi ti won fi lo ba bo la wa kokko sasi tori ti an ba mo pa ti lo won mo sare bo okay eja plan eja lo lo garul ira
koto yen lo tun sunmo apata to gba yi a goke lo asiso asasinu gas abso kale sibi asasinu galile ra a ro la gbodo du nbe to ba idowo ago mewa galile ra yo gbona o eja tete se papapa onje ta je nko abubakri so fun omo re ko gbe onje ta je lori rin ko gbe pade wa ta ba ti ko ni bi galile ra ko dira kun mi to le sare daada temi ati e ko de mejeji ko de mato sibe ko wa gun ki ko ma wo wa lokere tawon ota ba ti damu wa ti ndamu lo awo jade atalera kun mi onje ti wa nbe omi ti wa nbe ilu medina ya allah sallallahu alaihi wasallam ba nabi se plan nu anabi wa jade igba yen laya qur'an sese wa de lolohun wa gbe nija lolohun wa ni faj'alna min bayni aydihim saddan wa min khalfihim saddan faghshayna anfa'um la yubsirun annabi ma lohun o lerio bo n lohun waju won o lerio bo n lo le bi an wo leyin won o le foju kan emi olohun ti dan kan bo won loju won o lerio mo annabi pipi akolohun to so pe mo de ni annabi sa sinu koto yirai o si tun jade won yoju wo be won ra annabi ibe yen ni mereku mi ti sele mo jiza won wo annabi n sale bayi won si n ro pe yin adabala won wo won si nro irungba nabi olodun ni kojo wa lantakun igba yen lolodun wa to se fun won eni fe rale eni fe rale e ba le se akeugbagold dowo po awon ile tan se promo lowo lori e ile to wa lalapako promo yen hand ni pari osu yi 550,000 last inter e ba ti di pari osu yi agbera soke ile ko le ni o face express ni over 700 lawon to ti rale nbe iwo na tete join wa nibe kile yen o to di 1 million ani le mi leyin to nje phase 2 o le ma sanwo yen die die 600,000 odun kan lo fi san to ba san cash down o san 400,000 awa ni le mi leyin ti e patapata ni ona Ibadan Lagos expressway na ni lalapako irin 10 minutes ni lati to gate Ibadan debe ani farmland bo ba ni di 1000 acres o wa nbe 500,000 ni acre kan awa tun ni kan to le 2000 acres to nje ti nered copy lori ijoba ti fowo si gbogbo owe e ani lona badan si seyin iyan na le 2000 acres gbogbo e gbogbo owe e lo pe ani loyo alaafin ladugo spread eni oba fe ko hostel abe ni to fe dako mejeji lo wa ototo ni bi ti an wa ni ladugo jobele awa anile anile ni gbogbo le yoruba e ba wa dowo po umura ramadan odun yi yo waye pelu ogolan umura december ati umura awon eyan wa kan lo umura osu yi la ni won lo ati so di bere osu tin bo awon ti won kokko lo wole fun umura iwo na tete join wa 0803506122 pelu ogo olorun a fe bere open matchmaking lori facebook wa gbogbo thursday for example ba se fe ma se ni atu asiri enikan a so yi pe ni nigeria ani awon soja meji ojo ori won 45 49 to ba ni fe si won graduate ni won awon yen wa looto o olopa wa lodo wa soja wa ani enikan engineer ni ojo ori re ni iwe toka ni iye omo to bi ni bo ban interest get in touch pelu wa a fe fi kun eleyi tan se bo tele tele ni uk alomo benin kan si se medical doctor si 38 years o ti bi makan nwe ni to ma fe get in touch pelu wa a le fun o ni nkan kan ju number re lo bo ba wu ko fun ko so asiri are e fun a le je ko dama nitori na bo se je ni ile kewu wa e momo yin wa be school wa asin ta form lowo pelu ogo olon a commission ile kewu wa ninu osu kesan school wa ninu osu kesan ladugo ojo ko olon o mu emi wa ko femi sile fun wa 0805781 8180 boarding house wa o loyo boarding house wa ni school wa ni badan ati loyo 0805781 8180 0803506122 pelu ogo olon e pade emi lori egbani elaja lago marun role ola lori fresh fm eto to na kaakiri agbaye ni gbogbo mi an se nji owo ko la kanti awon eyan ni koko nkan ta discuss lola olodun o femi wale 0057818180 subhana rabbika rabbil insati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin